Ìtìlá lèmi jẹ́ o. Ẹ má fòjò kòjò mi. Òde yá o. Òde mà yá ó dolúpọ̀ aláìlú. Ó dàgbà bẹ̀kẹ́ Oyíndàmọ́lá Adékúnlé. Sí Òmẹ́dínà jà sí sọjọ́ bìlòdì. Èmi ṣolúpo pẹ̀lẹ́ o. Olúpo pẹ̀lẹ́ o. Èmi ṣolúpo pẹ̀lẹ́ kí n lówó. Olúpo pẹ̀lẹ́ o. Èmi ṣolúpo pẹ̀lẹ́ kí n bímọ. Olúpo pẹ̀lẹ́ o. Ọmọ Adékúnlé o, Àbẹ̀kẹ́ gbéra lẹ̀ kò dìde. Ó sọdún ọdún yìí láyé ó ṣe mí lágbára Elédùmarè ọba. Kò sí bó ṣe lè pẹ́ láyé tó. Onímọ̀ nira lágbára Elédùmarè ọba lẹ́rọ ẹ̀mí àti kékeré. Ọ̀rẹ́ ni láwùn lásà, ọ̀rẹ́ lẹ́lẹ́dẹ̀ òun mọ̀dọ̀ lẹ́gàn. Òkun tó so wá pọ̀ kú ní já láéláé lágbára Elédùmarè ọba. Àní ó mọ̀ dá gọ̀jọ̀gọ̀jọ̀ ọmọ Olúpọ̀ aláìlú. Ọmọ Olúpọ̀ aláìlú. Ọmọ alétété jọba ọmọ afàlàlà fi jóyè mọ̀ jẹ. Ẹ mọ̀ pé béèyàn bá tó Olúpo pẹ̀lẹ́kọ́, wọn lówó, wọn bímọ, wọn ṣòwò, wọn jèrè, ọ̀rọ̀ wọn tòrò bí omi afárọ̀ pọ̀n. Omi afárọ̀ pọ̀n kọ́ ṣé bí ó lè tòrò tómi ìyálẹ̀ ta. Òpèrè ọwọ́ kòwé, òpèrè ọwọ́ kẹ̀gúsí, ó tọ́yà jẹ lálẹ́ ọ̀yun. Àyóbá ń ta sí Ọ̀yá Dolú, Ọ̀yá Tinúkẹ́, Ọ̀yá Ṣerégbèké lórí ẹ̀sìn Ògùdù Àjàṣẹ́. Ọmọ ayólẹ̀kùn tó dé Ìyá Dolú. Ọmọ kẹ́tẹ́kẹ́tẹ́ lọ́yà lọ́gùn délé rà. Ràkúnmí lọ́yà lọ́gùn dé òkè òyì. Mi tẹ́sìn ọlọ́yẹ lọ́yà lọ́gùn délé èpo. Ni wọ́n fi ń polúpòpò kò bí ẹni pọ̀ya. Àjàpópó gidi lóde ọ̀yàn. Àròbá dá sí Ọ̀yá Dolú, Ọ̀yá Tinúkẹ́, Ọ̀yá Ṣerégbèké lórí ẹ̀sìn. Àló sọdún ọdún yìí láyé o. Oyíndàmọ́lá ó ṣe mí lágbára Elédùmarè ọba. Àní kò ìjọ gbogbogbò bí olúgbogbo ti gbò. Kò ìjọ gbogbogbò bí olúgbogbo ti gbò. Kọ́ gbogbogbò bí àgbà kan. Eléyìí tó fọ ọmọ owó sóde ọ̀rọ̀ òwújẹ títí owó dògìnì. Bọ́ bá pè mí fìtìlà àwọn ọ̀jẹ̀ nípasẹ̀ ìyàfókùnkùn.